Adébísí Adunni o. Igba mọ̀lísà bí ọmọ gbòǹgbò àkàlà ọmọ alákẹjọ bí àṣẹrẹ tí mú mi kíkan. Ẹ̀gbámọ̀dé tí mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú. Abiodun Adébísí ọmọ bá mi Adẹ́nẹ̀kan ọ̀pọ̀ ọdún ní ọ̀sìnkú àṣeyẹ orógbó ló ní gbogbogbò. Obì ló ní ọbí kú dànù nífẹ̀ẹ́ léyìí dágbére ìfàyè ọ̀pọ̀ ọdún o.
bẹ̀ṣọ àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ bẹ̀.